Ọlọ́rọ̀ ayé ní jẹ gbẹ̀gìrì ti mọ bí wọ́n ṣe ń bú ẹ̀wà kò nílò wípé à ń fàkókò ṣòfò mọ́. Ẹ má jí omi lò, ẹ bu omi tó pọ̀ sí i kó lè rọ̀ dáadáa. Ẹ rí pé ó ti ń sọkútú wọ́wọ́wọ́. Ó ní àwọn ìlànà tí gbẹ̀gìrì máa ń gbà kọjá. Òun ni wípé ẹ gbọ́dọ̀ jẹ́ kó rọ̀ dáadáa. Bẹ́ẹ̀ tí olóró ojú lè sè nítorí kò gbà kanjúkanjú. Ẹ lè lo blender, àmọ́ èmi ń lo ìjábẹ̀ nítorí ọmọ Yorùbá ni mí. Rí dára púpọ̀. Lẹ́yìn tí mo já a tán, ẹ rí mo sè é kí n lè yọ àwọn ìdọ̀tí kúrò. Àmọ́ ká má parọ́, gbẹ̀gìrì dára fún àgọ́ ara wa. A máa jẹ́ kí oúnjẹ kó tètè dà. Ó dára fún ọkàn nítorí ìfẹ́ la fi ń sè é. Òun ni mo ti gbé kaná padà. Mo data díẹ̀ sí i kó lè ta yẹ́rìyẹ́rì díẹ̀ lẹ́nu. Lẹ́yìn yún, irú àti adùn ọbẹ̀ ló kù. Mo dà á sí i. Bẹ́ẹ̀ náà ló ti ń hó. Àtọ́ ní rírọ̀ lọ́bẹ̀ gbẹ̀gìrì wọn ò purọ́ o nítorí bẹ́ẹ̀ bá rò ó yóò rù paná ni. Ẹ ṣáà fepo sí i. Ẹ ti rí bẹ́ẹ̀ bá dúró tì yóò rù paná ni o. Kì í sábà nìkan dárin o àti òun, ewédú, àmàlà, ọbẹ̀ ata, ṣàkì, ẹja, oríṣiríṣi ẹran ni wọ́n jọ máa ń rìn papọ̀. Ẹ wá rí i wípé oúnjẹ àwọn lọ́balọ́ba ni. Ti wá jẹ gbẹ̀gìrì kó o fẹ̀yìntì kó o ṣe bí ọba nítorí pé ọba ni ọ́. Ẹ̀yin náà ń jẹ gbẹ̀gìrì, abẹ́yìn ò kì í jẹ rárá nítorí bó ṣe rí. Tẹ́ ẹ bá wá fẹ́ jẹ, kí lẹ́ fi jẹ? Ẹ jẹ́ mọ̀ lábala àríwísí.